ẹ̀yin olólùfẹ́ Oluyinka TNT. Ibafolu Ejire mo tún dé. Káàbọ̀. Straight to the point ni o. Mo mọ̀ tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ rántí? A rántí. Ṣé ẹ gbàgbé? Gbàgbé kẹ̀. Ibi abáadé lórí Tani Oluyinka TNT. A fẹ́ mọ orí èèyàn tó yẹ gan. Tani ò mọ èrà lágìyàn. Kò sí o. Tani ò mọ̀ wípé igbó nílé ẹbọra o. Bẹ́ẹ̀ ni àtàlùjọ̀nù. Òkété ńlọ ní ìsà. Ò parọ́. Káà tó ròyìn gidi ó dáfárá o. Bẹ́ẹ̀ ni a máa dáfárá. Ìpínlẹ̀ Ondo lolúyinka ti wá ní Ìkàrẹ́ àkókò gangan. Kò tàn pẹ̀lẹ́. Ọjọ́ 4 oṣù kẹsàn-án. Ńlá bíi Oluyinka bẹ̀rẹ̀ ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ Surulere primary school nípínlẹ̀ Èkó. Lẹ́yìn tí ó kú òun bẹ̀. Akitan grammar school ní Surulere lẹ́kọ̀ọ́. Iná tún lọ. Ẹ mọ́ gbàgbé o. F2 tá a mọ̀ sí UNAD nígbà kan. Òun Oluyinka TNT ti lọ yunifásitì èdè Gẹ̀ẹ́sì. Inú lọ kọ́ nípa rẹ̀ o. Ó sì fẹ́ràn àṣà. Ẹ mọ́ gbàgbé. Ó lọ sí Lagos State Polytechnic. Ọmọ ọdún 12 Oluyinka TNT wà nígbà tó ti dá pọ̀ mọ́ àwọn akọrin o. Kò pẹ́ kò jìnnà Oluyinka di ọ̀gá akọrin o nítorí pé ó ní ẹ̀mí orin. Ó ń morin kọ. Ọlọ́run ọba mi fún lẹ́kùn. Ó mọ̀rọ̀ sọ. Ọlọ́run ọba mi fún lọ́rọ̀. Ó mèdè pé Ọlọ́run ọba mi fún lédè. Ní 2010 Oluyinka TNT gbé àwo kan jáde o. Kí ni àkọlé rẹ̀? Tẹnitẹni inú orúkọ àwo náà òun gangan ló fọ sábàbí Yinka TNT. Mo fẹ́ kó yé eyín kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ o. Káàbọ̀. Ó ti pa igún ọjọ́ mà pẹ́. Bẹ́ẹ̀ni àní ọjọ́ àbókí gan ó mà ti pẹ́ sábò. Gbogbo wọn ojú rí lókè òkun lẹ́nu Oluyinka sọ nínú àwo yìí. Lára àwo Oluyinka TNT tó ti gbé jáde òun ní Iṣẹ́ mi produced by Tolu Fafowora sẹ́tìmọ̀. Àmọ́ àgbàgbé. Award ọlọ́kan òjọ̀kan ní Oluyinka TNT tó ti gbà nílẹ̀ yìí. Ó pọ̀ jẹ́ǹtì rẹ̀. Tá a bá ní ká máa sọ àwọn àwọ́ọ̀dù tó ti gbà ó lọ jẹ́ àtìrànràn ni o. Àkà ìkàtọ́ ni. Best Africa Traditional Music Yinka TNT ó ti gbà á. Pẹ̀lẹ́ kú ètò kúṣẹ́. Ọlọ́gbọ́n kì í sọ̀rọ̀ tán. Bẹ́ẹ̀ni. Kì í ṣèparí ọ̀rọ̀. Ṣùgbọ́n kì í ṣèparí ọ̀rọ̀. Ohun ojú ọ̀gọ́rí ní sọ́kù kó tó dán ọba kò kéré. Ó parọ́. Ohun ojú ẹ̀gbárí ní mọ̀fú kò sédé lọ́rọ̀ yín. Oluyinka TNT ojú rẹ̀ rí o. Ogun tó rí ibi tí ò fọ́. Bí ọmọdé bá wo ìṣẹ́ tó wo ìyà tó jẹ nínú igbó. Tẹ̀láì tó bá dénú igbó tó bá pẹran kò ní fẹ́lẹ̀ kankan jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi. Ó tẹ̀ ti tọ́pẹ́ adúpẹ́. Àwọn ìpèníjà wo ni Oluyinka TNT tó ti dojúkọ kó tó di pọ́lọ́run ọba mi gbàdúrà rẹ̀. A máa sọ Ibafolu mo ń bọ̀ wọn ò tí ì dé. A sì ń padà bọ̀ wá ròyìn àkàndá Elédùmarè Oluyinka TNT àti ìdè o à ń bọ̀.